Olúbùnmi ló kọ mi, Adéyínká Ọláníyìn, bàbá tó bí mi lọ́mọ. Èmi làdìsá ọ̀gọ̀, ẹni tí ń bá jà ní ògbọ́n, lórí ìkànnì yìí láti mọ ṣàlàyé, láti mọ yànnàná àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó, tàbí àwọn tó jẹ́ òwe tó ti fẹ́ mọ̀ di àṣìpa, tàbí àwọn tó jẹ́ òwe táwọn èèyàn ti ń ṣìtú, bóyá látàrí bá a ṣe dáyé bá, àbí látàrí bá a ṣe gbé sínú ọpọlọ láti tú jáde. A mọ yànnàná, a sì mọ ṣàlàyé ẹ̀. Àwọn tó bá tó jẹ́ ìtàn dòwe, a mọ pa ìtàn tó rọ̀ mọ́ òwe yìí, tó so mọ́ òwe yìí, láti jẹ́ kó yé wa dáadáa. Kí n tó mọ lọ, káwí fúnni ká gbọ́ láwo ilé alára o, ká sọ̀rọ̀ fúnni ká gbà á láwo òde ìjẹrò. Ẹni tí wọ́n bá sọ̀rọ̀ fún tó lóun ò pè, tó lóun ò gbọ́, ẹni tí wọ́n kìlọ̀ wà bàjẹ́ fún tó lóun ò gbà, ẹ sọ fún pé ẹni tó lóun ò ṣe tẹ́nìkan ò ṣe rí, ojúru wọn a mọ rí tẹ́nìkan ò rí rí o. Àlàáfíà o.